torí pé ẹ̀yin ti joyè ló jẹ́ kí ẹ máa ṣe bẹ́ẹ̀. Kì í ṣe gbogbo ọmọ tó bá ṣẹ̀ ni a máa nà látòrí o. Gbogbo ọmọ tó bá ṣẹ̀ kọ́ la máa bá wí. Ọ̀pọ̀ ohun tí ó ń ba inú ìlú tá a wà yìí jẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ní orílẹ̀-èdè Nàìjíríà, òun ló fa ìtàjẹ̀sílẹ̀ ló ń jẹ́ kí ìlú máa dàrú. Ọ̀rúnmìlà dẹ̀ ti kọ̀ látọjọ́ tó ti pẹ́ wípé ìtàjẹ̀sílẹ̀ kò dára. Ẹ má jẹ́ ká fìbínú bẹ́nikẹ́ni jà. Bẹ́nikẹ́ni bá ṣẹ̀, ó jẹ́ lẹ́sìn tiwa, ó jẹ́ lẹ́sìn míì. Ẹ jẹ́ ká jókòó lájò papọ̀ kí á yanjú ẹ̀, kí á má bára wa jà. Ní agbára bá gbogbo wa ò ní rí dààmú. Tẹ́ ẹ bá rí ìlú tí wọ́n bá ti téèyàn bá ti ń ṣẹ̀ tí wọ́n ti ń pa nǹkan bẹ̀ máa ń dàrú. A máa ń wọ téèyàn bá ń wo social media, a máa wà àwọn aráàlú èyí tó kí n sábà pààyàn. Béèyàn bá pààyàn, wọ́n lè rò pé bóyá lásìkò ẹ̀ bóyá ó ní mẹ́ńtà, á fi sọ́gbà ẹ̀wọ̀n, á máa kọ́ṣẹ́. Ó tún lè máa wúlò fún ìlú yẹn. Béèyàn bá hùwà tí ò dáa, ẹ jẹ́ ká fún ẹ̀yìn ẹ̀, ẹ gbowó lọ́wọ́ ẹ̀, ẹ sọ̀rọ̀ tútù fún un, kára ẹ̀ kó wálẹ̀. Màmú wa lọ sí inú olùmímọ́ kan ìrosùn ọ̀pẹ̀lẹ̀. Tí ibà ti kọ̀ ọ́ láti máa pànìyàn tàbí láti máa béèyàn bá ti ṣe ifá kọ̀ ọ́. Ìyẹn ló máa ń dùn fáwọn tó máa ń sọ pé àwa babaláwo àwa ń fẹ́ ènìyàn ṣètùtù. Gbogbo ọ̀nà ìní bá ti kọ̀ fáwa tipẹ́tipẹ́ tí ò yẹ ẹ̀dẹ́ ìyàwó tí wọ́n kẹ́kọ̀ọ́, àwọn tí wọn ò bá lẹ́kọ̀ọ́, tí wọn ò ní ẹ̀sìn, àwọn ni wọ́n máa ń ṣe ṣekúṣe. Ifá yìí sọ báyìí pé ò bá gbé mi gbé ìrosùn àtẹ̀. Gbé mi ní gbé ìrosùn àtẹ̀. Ò bá rù mí wù ìrosùn àtẹ̀. Ò bá rù mí wù ìrosùn àtẹ̀. Ó ní ò bá gbé mi gèdègèdè kára mi má bàa kọlẹ̀. Ò bá gbé mi gèdègèdè kára mi má bàa kọlẹ̀. Adé ọba ràn. Adé ọba ràn. Kọ́mọ aráyé ṣètọ́ ògbódò jó. Kọ́mọ aráyé ṣètọ́ ògbódò jó. Àrùn yìí ìlú ńlá ni. Àwọn bàbá wa tí wọ́n rọrùn láì wí bọ́rú ẹ o. Ìlú ńlá ni. Ṣùgbọ́n àwọn alágbára ló wà nídìí ẹ̀ tí wọ́n máa ń ṣọ́. Ìtàdógún ni wọ́n máa ń lù. Gbogbo ẹni tó bá ti jó ìlú ẹni tó bá lù wọ́n máa pa ni. Wọ́n lè wọ́n jẹ́. Gẹ́gẹ́ ìwà pọ̀jù àárín ìlú ò dára. Ọ̀rúnmìlà ló wá kárí tó tẹ̀ mọ́yẹ̀. Ètò apànìyàn lọ ṣe òun lè tọwọ́ ẹ̀ bọlẹ̀ lọ. Ẹ jẹ́ ká ṣe ìbà fún Ọ̀rúnmìlà. Tọrọ jẹ́ aṣíwájú rere. Ọ̀rúnmìlà yìí tọwọ́ ẹ̀ bọlẹ̀ o. Wọ́n ní kó lọ níjẹ, wọ́n ní kó nímu, kó nọtí, kó lórúnjẹ, kó nówó. Wọ́n ní kí Ọ̀rúnmìlà lọ ní ewé fá àti ẹyẹkẹ́yẹ. Àwọn bàbá wa ọmọ bí wọ́n ṣe ń bá wa ṣe. Ọwọ́ ajó fún Ọ̀rúnmìlà wọn ni kó máa fi láwọn oyin. Nígbà tó di ìtàdógún tó máa ṣe pàdé, Ọ̀rúnmìlà bá lọ bẹ̀. Kọ́tọ́ fìlù kún àrùn tán, ó ti bẹ̀rẹ̀ sí ní jó. Ṣàgbọ́n bàbá dẹ́kun mi lára díẹ̀ gẹ́gẹ́ bí àwọn bàbá ṣe kọ́ wa lẹ́kọ̀ọ́. Pé Ọ̀rúnmìlà ṣe kì í ṣe èèyàn gbígbẹ́, kì í ṣe èèyàn jàǹjálá, ìyálóde àtàwọn alágbára tó wà bẹ́ẹ̀. Màámi kì í ṣe ìyálóde ti ní o. Àwọn ọba lógun àwọn alágbára ìlú ìgbà náà, wọ́n ní eléyìí tó jẹ o, ìjọ mẹ́tàdínlógún á dùn. Nígbà tó ti dọ́ ìtàdógún, Ọ̀rúnmìlà ti gbé oúnjẹ, ọtí oríṣiríṣi ni, ó ti ṣáájú ẹ̀ lọ. Wọ́n ti jẹun, ẹlòmíì ti jẹun lẹ́ẹ̀mẹ́rin. Ẹ̀tọ́ bàbá yà àwọn kábàánì àwọn ìyàwó báyìí máa ń dá oúnjẹ sí bíi láílọ́ọ̀nù. Wọ́n ti ń dìtì pẹ́ o, wọ́n ti dì séwé, wọ́n ti ń kó sábẹ́ ìjókòó. Oníkálukú ti di oúnjẹ lọ, wọ́n ti mọ́ nínú iṣẹ́ ọtí. Nígbà tó Ọ̀rúnmìlà máa dé àtòun àti ìrè oúnjẹ oúnjẹ mọ̀ pé ọ̀gbẹ́ni tá a máa pa ìyá àrí. Nígbà wo ló máa dé? Ọlọ́bẹ̀ báwọn olóhùn tí mọ́ bẹ gbogbo ẹrù tí wà lé. Káàtì rẹ̀ ni ọbẹ̀ pa yìí, kápá ká lè pín jẹ. Ẹgbẹ́ àwọn ẹnìkan ní Sàtánì ní èṣù. Èṣù kì í ṣe Sàtánì o. Kábíyèsí. Èṣù kì í ṣe Sàtánì o. Àyájọ́ orúkọ èèyàn tí ò dáa ni wọ́n sọ èṣù wa. Ṣé ní gbogbo nǹkan ni wọ́n yí mọ́ta wa lọ́wọ́? Kí ẹ̀yin tí ẹ kì í ṣe ọmọ eléwúdà fọ́mọ olóró kí ẹ máa bá wa bọ oró ẹ̀hún Ògún. A ní God of Iron. Ṣàpùtẹ́ ìbálẹ̀ ti gbọ́ God náà. Tí Bíbélì àtàkùn láti sọ pé kò sí Ọlọ́run mi yàtọ̀ sí Ọlọ́run. Ó dà pé Ọlọ́run wọn ni. Ebi ò ṣe Ọlọ́run Ògún. A ní God of Thunder. Kí ẹ máa bá wa bọ́ Ṣàngó ni wọ́n ṣe pè bẹ́ẹ̀. Ṣọ̀wọ́n ẹni tó bá ti sọ bẹ́ẹ̀ létí ẹ̀ torí ẹ̀ ni wọ́n ń gba orúkọ èṣù jẹ. Ní gbogbo òrìṣà tá a ní, àtọmọdé àtàgbà ló mọ̀ pé èṣù ló dára jù. Èṣù ti gbàgbé àti mú tiẹ̀ nínú oúnjẹ yẹn. Ó ti tẹ̀lé Ọ̀rúnmìlà ń gbàgbé débẹ̀. Wọ́n dé ní wọ́yà pé ọ̀yọ̀yọ̀ èṣù ní kí ẹ fẹ́. Ọlọ́kùnrin ti ṣe ohun tí wọn kì í ṣe àdèbí káwọ̀ pa.
èṣù ní ẹ̀ ò lè pa wọ̀. Ìyálóde wọn ó dìde ó ní kí ló dé. Ó ti jẹ́ káwọn oúnjẹ mélòó lérè. Ó ní bóun ò bá wò ó á tó mẹ́rin. Ìwọ ọba ló kún bá onígbòhùn náà tó mẹ́rin. Ìwọ ń kọ́ wọ́n ti jẹ oúnjẹ àwọn bí mẹ́rin. Ó ní ìjẹ tó di ewé ẹ̀tọ́ oníkálukú ń fa tiẹ̀ jáde. Ó ní ẹ̀wọ̀n bákùnrin ìṣètò yìí tẹ́ ẹ bá pa. Tó tó ń jẹ lẹ́ẹ̀mẹ́rin kẹ́ ẹ tún ti sèwé yìí lọ. Ẹ jẹ́ ká ṣe ìbà fún ọ̀run mi. Tọ́wọ́ jẹ́ aṣíwájú rere. Ó ní kò tó ń jẹ káwọn tún rí ìṣèwé o. Ó ní ìdí èyí wípé téèyàn bá ti ṣe ẹ má pa á mọ́. Ń lóhùn kéèyàn ṣe ẹ má pa á. Wọ́n lè fi hàn sí pamọ́. A lè ní kó mọ́wọ́ wá. A lè ní kó mọ́. Tẹ́ ẹ bá dá wọn ní òkú ní láàárọ̀ yìí. Ẹni pé ohun tó ń ṣe bẹ́ẹ̀ kọ́ bàbá. Wọ́n lè fáìn ẹni pé kó lọ sògùn fẹ́. Wọ́n lè fáìn ẹni káàtì ní ọtí. Wọ́n lè fáìn tó bá jó nílẹ̀ tó ń mọ̀ dáadáa. Wọ́n lè nà gbẹ́sẹ̀ ní éka ilẹ̀. Tó bá kọ̀rọ̀ tó wọ́n pa wọn ò lè pa ọ́ máa fáìn ní ẹ̀. A lè jẹ́ kí ó tún ronú pìwàdà. A lè jẹ́ kí ìyípadà lè bá. Mo fáìn láti ṣàlàyé bàbá wo lóye. Kì í ṣe ogun ọmọ awo. Làbá máa dá sẹ̀rí àwọn. Ayé ọ̀nà ìdúrà wa o. Téèyàn bá fẹ́ kọ́ fa lásìkò tá a wà yìí. Ẹ gbọ́dọ̀ ṣọwọ́ kókókó pàdánù yàwúyàwú yẹn máa lọ fọmọ yẹn. Yàwúyàwú ní síréètì àkéde tó ti mọṣẹ́ bíi mẹ́ta. Àkànmọ́ dání kan lọ́wọ́ ẹni. Àwọn ọmọ ìsàlẹ̀ lọ́ọ̀dún ẹ̀. Ó di yàwúyàwú ni alẹ̀ ti kó bá a nìyẹn. Nítorí ẹ̀ṣẹ̀ kékeré tó jẹ́ ká foríjì káwọn abá wí. Káwọn ohun tí ò yeye. Ohun tí ò wà yáwọn ọmọ àwọn ẹ̀ bá wa láyé wọn. Ohun tí ò wà yáwọn tó yíká wa tí ẹ̀sìn wọn ò ṣe ẹ̀ bá wa láyé wọn. Ní agbára bá wọn ò lè pa gbogbo wa dí ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀. Àṣẹ. Gbogbo ìṣẹ̀ṣẹ̀ tí wọ́n ti kó yẹ̀ máa pa wá. Ọ̀run nígbà wá ṣẹnu kó tó. Oníyàwó wa bọ́ sí lẹ́nu. Ó ń gbé bí ẹ̀rí mi ẹ̀jọ̀ pọ̀ mi. Ṣẹ̀ṣẹ̀ lọ́mọdé yọ̀ mẹ́lẹ̀. Ó sórí ìwà kò lọ mọ́ wa. Ṣẹ̀ṣẹ̀ lọ́mọdé yọ̀ mẹ́lẹ̀. Má jẹ́ rí wa yọ̀ mọ́ wa. Ṣẹ̀ṣẹ̀ lọ́mọdé yọ̀ mẹ́lẹ̀. Wọ́n fi ìfá yìí ṣe ní ọ̀rọ̀ ìṣìtí ní agbára Elédùmarè gbogbo ẹ̀yin olóyè wa ayé ayọ̀mọ́ yín. Owó ayọ̀mọ́ yín. Gbogbo ojú tí ó wà nílẹ̀ nì. Ẹni tó láǹfààní àti gbọ́ wa, tó láǹfààní àti rí wa, ìjókòó wa lórí bákan náà, èrò inú wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ó fi títóbi Ifá àti Elédùmarè sọ̀rọ̀ fún wa pé gbogbo èrò inú wa yẹn Ifá jẹ́ káyé ó yọ̀ mọ́. Elédùmarè á jẹ́ kí ayé ó yọ̀ mọ́ wa. Bí a ṣe ń wà ní ìjọba tuntun, ire tuntun, ayọ̀ tuntun, àwa wà wá. A ò lè rí ìdíwọ́. Ẹ̀yin bàbá wo lóyè? Àjọ ìròyìn o. Oyè tẹ́ ń jẹ yìí. Bẹ́ẹ̀ ṣe ń jẹ tán owó yín á dé. Bẹ́ẹ̀ ṣe ń jẹ tán ayọ̀ yín á dé. Bẹ́ẹ̀ ṣe ń jẹ tán ìdùnnú yín á dé. Jíjẹ oyè yìí kò wà nínú aráàlú yìí lára. Jíjẹ oyè yìí kò wà nínú aráàlú yìí lára. Jíjẹ oyè ìlú yìí kò ní ní àwọn ọmọ yín lára. Kò ní ní ìyàwó yín lára. Ifá sọ nínú òdì ó ní abẹ́ṣẹnu mẹ́nẹ́mẹ́nẹ́ abẹ́dọ́ta. Abẹ́ṣẹnu mẹ́nẹ́mẹ́nẹ́ abẹ́dọ́ta. Ọ̀táṣẹnu mẹ́nẹ́mẹ́nẹ́ ọ̀tájàbẹ́. Ọ̀táṣẹnu mẹ́nẹ́mẹ́nẹ́ Tí wọ́n mú ọ̀tájàbẹ́. ìgbà dòdò tí wọ́n máa mú joyè láwọ̀ fún yìí. Dá Olùbá dòdò tó máa mú joyè láwọ̀ fún. Ẹ̀bọ̀ ni wọ́n ní kọ́ máa Wọ́n ṣe. ní ó dára ní ẹ̀bọ̀ tó Àwọn ṣe. òṣùpá dé o. Gbogbo òṣùpá dé o. Aláwọ̀ fún. Àwọn òṣùpá joyè Àwọn òṣùpá joyè ayérojú. Bí ẹ ti ń joyè ìlú kò fi arójú. Àṣẹ. Gbogbo yẹn wà lápapọ̀ àrójú. Àṣẹ. Gbogbo Ògùn State lápapọ̀ àrójú. Àṣẹ. Nàìjíríà tó wá dá wa la fún sí ìjọba lọ́wọ́ àrójú. Àṣẹ. Aráyè. Àṣẹ. Ikú òní pa yín. Àṣẹ. Àrùn òní gbé yín dè. Àṣẹ. Tí èèyàn bá dára lọ́rùn lọ lóye tí wọ́n fi ń gbé oyè kan fi ń jẹ ìjẹ́ ti kú. Kò ní jẹ́ tààrùn. Àṣẹ. Kò ní jẹ́ tẹjọ́. Àṣẹ. Táwọn ní pápá. Táwọn ọ̀nà táwọn ní pápá. Dábùkù ikú lọ́jọ́ yìí ò lóore. Dábùkù ikú lọ́jọ́ yìí ò lóore. Táwọn ní pápá. Táwọn ọ̀nà táwọn ní pápá. Lọ́jọ́ ẹyẹ. Dábọ̀ lọ́jọ́ ẹyẹ. Ọ̀rọ̀ ìjòyè òde. Ikú nìkan ló bẹ̀rẹ̀ Ikú nìkan ní bẹ̀rẹ̀ kì tó ṣẹ̀bọ̀. Amúkú joyè olóore o. Amúkú joyè olóore o. Táwọn lọ́nà táwọn ní pápá o. Amúkú joyè olóore Tí o lóye kí o àwọn lólóye. Ẹ̀kọ́ yẹn jẹ́ ìwọ rẹ̀ wo pápá. Aríbẹ̀ àṣẹbẹ̀ òkúta orúkọ mímọ́ tí ẹni fún aṣíwájú wa ọ̀run nígbà. Àṣẹ, àṣẹ, àṣẹ. Mo fẹ́ kí ẹ jẹ́ kí á fi ayọ̀ àti ìdùnnú dìde. Ká ṣe ìbà fún Ọ̀rúnmìlà. Èrò jẹ́ aṣíwájú rere. Ṣé wọ́n ní àwọn oníṣàárẹ̀? Ẹ jẹ́ ká dìde ká ṣe ìbà fún Ọ̀rúnmìlà.
Bàbá mi ká gbé ọpẹ́ lórí ẹ̀mí yín á gùn lágbára lọ́wọ́ Ifá á máa rí yín bá ọgbọ́n ìmọ̀ òye tẹ́ ẹ fi kọ́ wa Ifá aládé kò ní kókó oníkòó ní o èyí táwa náà gbọ́ lónìí Ifá aládé ajé kó ní òṣèré nínú ayé wa. Ní báyìí ẹ̀yin ìgbìmọ̀ ẹ bá wa pín ìwé òfin lé àwọn olóyè kọ̀ọ̀kan lọ́wọ́ ká tó jẹ oyè. Àwọn ọmọ olùmọ̀ àwọn ọmọ olùmọ̀ ọmọ ẹgbẹ́ ọ̀yàyà àwọn ọmọ olùmọ̀ dídé ládé àwọn ọmọ olùmọ̀ àwọn ọmọ olùmọ̀ ọmọ ẹgbẹ́ ọ̀yàyà àwọn ọmọ olùmọ̀ ayọ̀mọ̀ olùmọ̀ ayọ̀mọ̀ olùmọ̀ ọmọ ẹgbẹ́ ọ̀yàyà ọmọ olùmọ̀ dídé ládé àkọ́kù wọn lùmọ̀ ayọ̀mọ̀ olùmọ̀. Tí wọ́n yẹ ti méje. Ẹgbàlákẹ́ ẹgbàlówó ẹgbàlówó ṣe ọmọ rẹ̀ àti ìyá àdìdọ́là jọ́sìn. Ọba márùn-ún ló jẹ́ lóde ẹ̀gbà. Gbogbo wọn dágbé gbogbo wọn jọba. Olùbárà ọba ni ó. Àgbòrá ọba ni. Ọ̀sìnlẹ̀ ọba ni. Olówó òdúró ọba ni. Alákẹ́ ẹ̀gbàgbọ́. Ṣé bàbá bẹ lálàáfíà ara ọba níṣe àbílà kẹsàn ọgbọ́n mi lè kú báwọn lọ́nà. Ẹ mọ̀ pé bá a ṣe ṣe ní Mẹ́kà lẹ́ṣẹ̀ ló di Ẹ̀gbá. Agbára bá ní Mẹ́kà yìí ń pe olúmọ ló di Ẹ̀gbá. Àgbo mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n. Àti mo omi 7-7 ní Mẹ́kà ṣe Ẹ̀gbá. Okay, thank you. Ní báyìí wọ́n ti gbúwèé fún olóyè kọ̀ọ̀kan. Gbogbo àwọn olóyè kọ̀ọ̀kan ẹ jẹ́ ká dìde lórí ẹsẹ̀ wa. Gbogbo àwọn olóyè kọ̀ọ̀kan ẹ jẹ́ ká dìde lórí ẹsẹ̀ wa. Ṣé ẹ rí bí ẹsẹ̀ bá amúwèé ènìyàn lọ́wọ́? Ẹni tí òfin ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọ̀bà dùn wọ́n kó tètè sọ o bẹ́ẹ̀ ni. Kọ́mọ̀tà àwọn oyè kan tá a jẹ kan lọ́nà ibìkan lọ́nà ọ̀hún táwọn kan jẹ. Ọwọ́ adi pé ọwọ́ adijọ́ oyè ojú ojúṣe rẹ̀ wá dé. Olóyè wa ní èmi ọ̀rọ̀ àyè ibẹ̀ yẹn o. Oyè eléyìí ṣe bẹ́ẹ̀ o. Wọ́n ní kì í ṣe bẹ́ẹ̀ o. Oyè téèyàn jẹ tí ń sojúṣe oyè tí kì í bá wọn jẹ́ tí kì í bá lù ú jẹ́ tí kì í bá àgbáyé jẹ́ ni. Ní báyìí a máa pe bàbá mi àgbà oyè Àgbà oyè alára wo